ìfọ́dà sẹ́ni fọ́tò ó sẹ́ni fídíò ó sẹ́ni ẹ̀sìn mo ní kí ló dé àdúgbò máa ṣe ìyẹn òun ò lè dájọ́ mọ́ ìjẹ́bọ̀ ó sẹ́ni fídíò ó sẹ́ni wáyé ọlọ́run á pọ̀ ẹ̀ níwò sọ ní o fẹ́ fà ní wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èrò ìlànà àìròyìn àwọn prophetess àìròyìn àwọn church pastors tọ́nà slum tí wọ́n kú dára àdẹ̀fúra àdẹ̀lẹ́rìn àdẹ̀pínlẹ̀ àti ìlú sí ìlọ́ta gbogbo wa ní àlàáfíà àti ìwà ní bíbá ìgbé tó bá ti bẹ̀rẹ̀ báyìí kò sí kàkàtà ìwà ìgbé ṣe mo fẹ́ sọ̀rọ̀ nípa kídìí ẹ̀rọ káwọn làwọn tó sì kẹ̀lá kídìí lọ́nà kídìí mọ́ ọmọ ọmọ tó wọ́n kàn gbọ́ pé kídìí méjì ní ọlọ́run dá sí ara ẹ̀ kọ̀ọ̀kan ṣùgbọ́n ẹnìkan ìlànà pọ́sítù pé mánéjì wà bọ̀tù sábà dá méjì lọ́yẹ̀ lóye wà àmì efficient ó máa ṣiṣẹ́ dáadáa. Kíkà ní iṣẹ́ àwọn kíndìnrín wọ̀nyí iṣẹ́ náà ó ní wípé iṣẹ́ mọ̀ mí fẹ́ sọ ní òyìnbó torí pé Yorùbá lè lè ní so mo ti máa ń sọ òyìnbó ìgbógbó mo ti máa ń lọ ìdánilẹ́kọ̀ọ́ òyìnbó máa ń sọ so ẹ̀ka tẹ́lẹ̀ náà ká sọ Yorùbá lẹ́yìn. So one of the things tí kíndìnrín máa ń ṣe lára ni wípé ó máa ń jẹ́ bí àṣẹ lóyìnbó àwọn tó wọ́n fún àṣẹ wọ́n infiltrate gbogbo ìdọ̀tí ara á ní ẹ̀jẹ̀ wà nínú ẹ̀jẹ̀ á fi infiltrate it á lè wá dá iye tó filter tó dé lórí rẹ̀ á dá padà sínú heart á pọ̀ padà sínú heart but èyí tí ò omi àti àwọn ọmọ tí ò dá wọn yẹn á báyìí nínú so á ti separate ẹ̀jẹ̀ from omi so omi tó jẹ́ pé bí àwọn bí excessive things lára wọn yẹn ó máa separate wọn ó máa iṣẹ́ tó ṣe ó pọ̀ gan ni àwọn ẹni iron rẹ̀ ní àwọn ọmọ tó wà ní ara ó jẹ́ pé ó máa àwọn nitrogen excess of the kọ̀ọ̀kan yẹn ó máa filter gbogbo wọn. So why ọdún lè ṣẹlẹ̀ ní pé ẹ̀fíkẹ́ ṣẹ́rí sorry mama pè bàbá mi ẹ̀fíkẹ́ sí kídìní ó ní pẹ̀lú bàbá ṣe lò ó because ṣẹ́rí ẹni tó bá lo kídìní nílòkulò wàlá ìṣẹ́rí ọ̀gá tó jẹ́ kídìní yẹn tẹ́lẹ̀ kékeré yẹn iṣẹ́ tó ń ṣe òun àti heart lára very powerful and aláàbò máa tọ́jú ẹ̀ caring for the kidneys ìtọ́jú tẹ̀tọ́bí kejì aláàbò máa tọ́jú kidneys wa kídìní tàbí láti máa tọ́jú ẹ̀ ní wípé kídìní wa ò gbọdọ̀ ṣaláì máa ṣiṣẹ́.
Very important. A lot of people are on dialysis, like she
rightly said, look after it, drink more of water. Once you are having tea, reduce your drinks. All these